Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. What's Wobi? Happy the game. Happy the car game. Ta won kan ba npe ni Lukman o ma n ba won ja
Allah. Àmọ́ kò kọ́ fún mi rí. Ó kàn lè gbójú lẹ̀ báyìí. Èmi náà wá mu tí n bá máa ran níṣẹ́ máa ní jọ mi. Ó máa bá mi lọ́bí Anisa. Tó bá di dẹ́sẹ̀ ẹ̀rẹ́ máa ní òṣèlú mọ̀. So nínú ibi tí inú mi wá dùn dé fúnra ara ẹ̀. Eléyìí ó ti dùn bí 3 or 4 years ago lọ. Ó wá ní bàbá mo nìyẹn. Ó ní dàbẹ́ ni pé mò ń tanra mi ni o pẹ̀lú Lukman tí mo fẹ́ jù lẹ̀. Ó ní mo rí pé international passport mi Lukman ló wà bẹ́ẹ̀. Kínní kan bẹ́ẹ̀ mi Lukman ló wà bẹ́ẹ̀. Tóun bá dẹ́mbàsì Lukman ló wà. Ó ní òun wá fúnra wàláì kì í ṣe pé nìkan ló ṣe wá sí fún un. Ó ní òun wá fúnra òun kíyèsí pé orúkọ ńlá mà ní Lukman yìí. Ó ní bàbá látẹ̀lé lọ ní mo máa ti pé àwọn àfáà. Mo ti padà sí Islam. Allah akbar. Alhamdulillah. Eléyìí ń ṣe àròsọ ọmọ dúró wájú mi. Rọ́bìlì káàbà. So inú mi wá dùn. Fúnra rẹ̀ náà ló tún wá ṣẹ̀ ní. Ẹ máa pè mí ní Lukman mi o. Màá máa jẹ. Àmọ́ mo dúpẹ́ pé èmi ò fi ìgbà kan máa pè ní Lukman. Alhamdulillah. So gbogbo èyí tó ti ṣe yìí náà. Gẹ́gẹ́ bí ẹni kó má ìtí dúró, kó má dúró rárá ni, kó má dúró re, kò ní dúró náà ni. Èmi náà ti wá rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dáyàn bọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ dáyìí. Kò dẹ̀ ṣe láburú, kò ń ro láburú ròyìn. Kí Lukman má ní kọ́bọ̀ lọ́wọ́ oúnjẹ agun lọ fẹ́ni tó bá rí pé wọ́n fẹ́ ṣí tì ní. So túbọ̀ múra sí ọ̀nà àwa pẹ̀lú ẹ̀. Amen. Ọlọ́run nìkan ló ń bá ẹ̀dá gbẹ̀rù ẹ̀. Ìbẹ̀rẹ̀ orí lọ́lọ́run fi lè ṣe gẹ́gẹ́ bí táwọn àfáà wí. Bí ilé sí mi láì ní bọ̀ lẹ́yìn. Bàbá rẹ̀ kọ́lẹ̀. Ọlá àwọn bàbá bàbá. Ọlá àwọn bàbá tó jókòó yìí. Ọlá yìí náà mọ́ bá mọ̀ lórí sára náà ṣe é yá. Àyàkó lọ́lọ́run kò fà. Àyàkó. Allah akbar. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa. Ejo, subscribe. Subscribe. Face TV. Oswobi.